Mo kó nílé, mo kálejò, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kóyún inú, mo káṣẹ́ ẹ̀dí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, Táíwò lèmi jẹ́, Thomas ní bàbá tó bí mi lọ́mọ, tí ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ sí ìmọ́lẹ̀ Yorùbá. Èmi a máa ní èmi lè jù ayé lákè ọkùnrin, mo pè jù ló wọlé tọ̀ mí. Ẹ̀dùn agbórí igi réferéfe, ó wọlé alákìsà, ó sọ di onígbà aṣọ. Àkàndá Elédùmarè tó ṣe bá bínú gbà kànkan. Ẹ jọ̀ọ́ bí ẹ bá ṣe ń wọlé, bí ẹ bá ṣe ń wo fídíò mi, ẹ bá mi share, ẹ bá mi pín kó go viral. Mo fẹ́ kí ẹ pín, ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́ ilẹ̀ Yorùbá, ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́ àwọn tí wọ́n dúró tán tí wọ́n ń jà fẹ́tọ̀ọ́ wípé àníṣe ìyà ò gbọ́dọ̀ jẹ ìran Yorùbá, òṣì ò gbọ́dọ̀ ta ìran Yorùbá. Ẹ bá mi share fídíò yìí, ẹ pín fónílé, ẹ pín fàlejò, ẹ pín fọ́kùnrin, ẹ pín fóbìnrin, ẹ jẹ́ ó go viral, ẹ tẹ share button, kẹ bá mi love and like, kọ́ máa flag ètò tí a fẹ́ ṣe lénìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, ètò mi ò kí ń pẹ́, ṣùgbọ́n ó ṣeéṣe kó pẹ́ díẹ̀ lénìí. Ṣùgbọ́n bí ẹ bá ṣe ń wọlé, ẹ máa drop comment tá a bá kí ń, ẹ má bínú. Ṣé mọ̀ wípé ẹni tó ń ṣètò àkàndá ẹ̀dá ni, tí a bá parí ètò la máa ń rí comment wa, ẹ má bínú. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mi ò fojú di ẹnì kankan, gbogbo apáta ni mo kí láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tí ó pin sí. Mo kí bàbá mi, Professor Banji Akíntóyè, mo kí bàbá mi olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, akọni ilẹ̀ Yorùbá, ọkùnrin ogun, general actor, aláàánú mẹ̀kúnnù. Mo kí bàbá lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣìṣe, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní jẹ́ tí láṣẹ ọba mi Èdùmàrè. Ẹ̀wọ̀n pé èwo mo tún gbé ọlọ́sàn ọjọ́ tèmi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé àwa ò kì í mú rádaràda, a kì í mú wá sí etí gbọ́yìn. Fídíò tí mo fẹ́ lò yìí, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ la ti máa gbọ́ ọ̀rọ̀ táwọn bòròró, àwọn Fúlàní tí wọ́n fi síta lẹ́nu ọjọ́ méjì mẹ́ta, bí ìjẹta sí àná ṣá, tí wọ́n ti sọ̀rọ̀ nípa ultimatum tí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tó fún wọn ní ìwéré ilé, táwọn náà dẹ̀ ti fọhùn síta. Ṣùgbọ́n wá ní arábìnrin kan tó sọ̀rọ̀ lórí fídíò yẹn because gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí wípé bẹ́ẹ̀ mi ò bá rí ẹ̀rí ọ̀rọ̀ mi yìí jáde láti wá sọ nǹkan kan. Ṣùgbọ́n ọmọbìnrin sọ àwọn pọ́ìntì kan tí mo fẹ́ ká farabalẹ̀ láti gbọ́, kí n dẹ̀ ṣe kí náà pé kí n clear the hair lórí fídíò tí ó gbé jáde yìí because ọ̀rọ̀ tó ń sọ mi mọ̀ bóyá ó yé wọn. Mi ò ní bú yín màmá, ìyá Falilat, ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n ẹ bá mi share fídíò yìí sí wọn. Ìyá Falilat Ọ̀yánọ́wọ̀ àbí Ọ̀yálọ́wọ̀, ẹ má bínú bí bá ṣe porúkọ yín. Ẹgbẹ́ bí mi ṣe máa ń sọ, èmi ò wá láti wá tàbùkù ẹnikẹ́ni, àní àti bú ènìyàn ó ti kúrò lẹ́nu tèmi. Ẹ̀kẹ́ èébú àwa ò ní mọ̀ because ohun tá à ń fẹ́ ó ti tẹ̀ wá lọ́wọ́. Kò sóhun tẹ́ bá ń sọ, àgbàdo tí ayín sẹ́yìn, tí ayín sẹ́yìn àpẹẹrẹ ni, àbí tí ayín sẹ́yìn adìẹ ni kò lè má díẹ̀ lára. Òun lọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho ṣáǹsì. Ó ti di àgbàdo núùgò tó jẹ́ pé àwòmójú fádìẹ ti yín ni, kò sí ní tẹ́ máa fi ṣe. Ṣùgbọ́n ohun tí ẹ bá sọ, àwa gbọ́dọ̀ clear the air. A gbọ́dọ̀ jẹ́ kẹ́ mọ̀ wípé màmá ohun tẹ́ ń sọ bí kò tọ́ kò yẹ. Tí ẹ bá jẹ́ speaker, ó láwọn nǹkan kan tó jẹ́ pé tẹ́yìn bá ń sọ, èyàn gbọ́dọ̀ máa put into the right places to know what next. Ẹ dájọ́ gbọ́rọ̀ yẹn, but akọ́kọ́ máa gbọ́rọ̀ àwọn Fúlàní yẹn náà. Tá bá ti gbọ́rọ̀ wọn tán, a máa wọnú ọ̀rọ̀ màmá yẹn gangan because lẹ́yìn fídíò àwọn Fúlàní yẹn nìyẹn ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀. Mo kí gbogbo ẹni tí wọ́n bá ṣe ń wọrí ètò, mo kí gbogbo ẹni media pátá, àní ṣìṣe àní ṣìṣọ́ lágbára Ọlọ́run. A máa délẹ̀ lérí láṣẹ ọba mi Èdùmàrè. Ẹ jẹ́ wá fídíò yẹn and has right to live in any part of the country. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around. Nígbà tí a bá ń sọ fọ́pọ̀lọpọ̀ wípé ṣe rí àwọn pípù yìí, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ mọ ohun tí wọ́n ń sọ. Lílépa ẹ̀mí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ń lépa ẹ̀, wọ́n mọ ohun tí wọ́n ń lé. Because wọ́n mọ̀ wípé ọkùnrin kan ṣoṣo tó lè dí ambition àwọn ọlọ́gbogbo ohun táwọn gbé lọ́wọ́ tí ò ní wá sí ìmúṣẹ, ẹnì kan ṣoṣo tó lè dí lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá, òun ni olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Forget about your politicians. Forget about your politicians. They have nothing to do, and àwọn fúnra wọn ò ní any business pẹ̀lú àwọn politicians yìí because wọ́n mọ ibi tí wọ́n mú orí wọn bọ̀, wọ́n mọ bí wọ́n ṣe mú orí wọn sábẹ́, wọ́n mọ àwọn nǹkan tí wọ́n ń gbé fún wọn lọ́tún, gbé fún wọn lọ́sì, tí ò jẹ́ kí wọ́n lè sọ̀tọ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà is a free man tí yóò gbà lọ́wọ́ ẹnikẹ́ni
nítòótọ́ ó ti ń bá olóṣèlú ṣe tẹ́lẹ̀. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ibi tẹ́ ti máa ń misuse ẹni wípé Igboho is a kinní kan. Yes, Igboho is a politician before. Ṣùgbọ́n nígbà tó wá rí pé àyẹn people yìí mọ̀ yín dáadáa, ẹ wo bí ẹ ṣe ń fi àjà àwọn ènìyàn. Tó bá jẹ́ pé Igboho fẹ́ greediness ni, kò yẹ kó kúrò lẹ́yìn àwọn olóṣèlú. Because time 2023 gangan ló yẹ kó jẹ owó ẹ̀ jù. Most especially tó bá follow olóyè Bọ́lá Ahmed Tinubu. But òun ro ọjọ́ ọ̀la, ó rí wípé ohun tá máa jẹ tó máa tán òun lọ̀rọ̀ owó. Ṣùgbọ́n kí la máa gbà tí ò ní tán, tí àrọ́mọdọ́mọ máa bá òun ní pé ká jà fún ilẹ̀ Oòduà, ká gba òmìnira, kóníkálùkù káyé máa wá sọ́nà káyé máa tọrọ mọ́. Because ohun tó ń dùn mọ́ most of them nínú, ṣe rí àwọn tí wọ́n jẹ́ àwọn foundations tí wọ́n gbé káàkiri, they can't tell you the truth. Àwọn ò lè wà behind kí Yorùbá nation kó dúró because ibi táwọn ti ń jẹ tí wọ́n ti ń mu nìyẹn. Because they know if they did bring you up on their page, if they didn't bring you up on their social platform, they won't be able to eat. Ọ̀pọ̀lọpọ̀ àwọn suffering and smiling tó ń ṣẹlẹ̀ sí wa, àwa á lè mọ̀ ń pa ẹ̀, but they know about it. That is why they will always go against Yorùbá nation. That is the reason why they will go against it. But we are telling you, ẹ ń wò wá wípé àwọn olè ń parọ́. Ṣèbójú ọ ló ti ń ṣe nísìn. Ó kàn jẹ́ wípé tí olódo tó bá ń jẹ tí ẹlẹ́ṣẹ̀ bá ń jẹ ìyà, olódo bí tí wọ́n bá yìí á tún wá bá yín pín mẹ́ because èmi ò bá yín campaign. I don't campaign and I don't vote for anybody. 100% we are ultimately stand on Yorùbá nation and nothing can stop it. Ẹ já máa gbọ́ fídíò yẹn lọ. We, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if you resist to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region. Ṣé ń gbọ́ ohun tó ń sọ? Ẹ̀yin tí ẹ bá jẹ́ ọmọ Yorùbá tí ẹ bá ń bẹ lókè ọ̀yà, come back home. Kò sí nǹkan kan tó dá bí aláyà tó ń bẹ lókè ọ̀yà. Ilẹ̀ aṣálẹ̀ ni ilẹ̀ wọn. Ọlọ́run fún wa ní àwọn nǹkan tó ní ìtumọ̀, àwọn nǹkan tó ní kìmí. Ilẹ̀ ọlọ́ràá. Ọlọ́run ló jí ìkẹ́ fún wa. Àwọn olè yìí wọ́n kàn wá láti wá tàn wá ni. Kí ni wọ́n fẹ́ stop ẹ̀ fún? Ṣé ilẹ̀ wọn ni olóyè Adéyẹmọ Igboho Osha ti pàṣẹ ni? Ṣe bí ilẹ̀ bàbá ẹ ni? Bàbá tó bí lọ́mọ ilẹ̀ ló ti pàṣẹ. Kò dẹ̀ sóhun téèyàn lè ṣe lórí ilẹ̀ bàbá ẹ̀. Ẹ wo àlàyé yẹn, ẹ wo ọ̀rọ̀ ń gbénú mi léni gidi gan ni. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ ó go viral. Mo fẹ́ kó dí ọ̀dọ̀ òun máa yẹn kó ló ní pé màá bẹ̀rẹ̀ ṣe máa ṣe deep analysis mi. Ẹ jẹ́ ó sọ̀rọ̀ ẹ̀tàn kẹ́ gbọ́ gbogbo ohun tó sọ pátá láti òkè délẹ̀. On the issue of compensation for our victims as a result of NSAS killing, Shasha Akinyele markets killings, IPOP and ESN killings, we have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the... ẹ má bínú ọ̀rọ̀ ń gbénú mi gidi gan ni o. Tá bá sọ fún yín pé àwọn pípì wà greediness, ẹ má sọ wípé à ń parọ́ ni. Ṣé àwọn èèyàn tí ṣé wọn pa àwọn Yorùbá nínú oko? Ṣé wọn fi àjẹ àwọn Yorùbá nínú oko? Ṣé wọn ò dẹ́mi ẹlẹ́mìí? Ṣé wọn ò dá légbodò? Àìmọye àwọn ẹ̀mí tó ti sọ láti ọwọ́ wọn. Lórí incident tó wá ṣẹlẹ̀ ní Ṣáṣá, ṣé wọ́n sọ fún yín pé àwọn alákọ̀ọ́ ní Ṣáṣá ni? You are not demanding for words. Ṣé ní pé àwọn pípì wà greediness? Ṣé àwọn nìkan ni NSAS kọlù ni? During the protest of NSAS, ṣé gbẹ̀yẹn kọ́ ni wọ́n lọ kó ìbọn lọ ká àwọn youth ní Lekki toll gate and they deny it up to date. The federal government under the administration of Muhammad Buhari deny it. Kò sọ anything tí tí ó fi kó lórí post. But now they have the autonomy to come out and say àwọn request. Kí lè tí wọ́n sọ ẹ̀jẹ̀ nígbà tí Buhari bẹ́ẹ̀ bóyá wọ́n wá sọ èmi ò rí fídíò ẹ̀. Àwọn sọ fún yín, they know what they are doing. They are there to frustrate Yorubas. They don't want anything, achievement, nǹkan gidi tó dáa kó ti ilẹ̀ Yorùbá jáde. Àwọn ò tiẹ̀ fẹ́ tí wọ́n ní wípé gbogbo nǹkan tó bá máa da àti ilẹ̀ wọn ni kó ti máa jáde wá. That is what we are telling the youth. Ẹ̀yin tí ẹ jẹ́ hip hop musicians, tí ẹ jẹ́ lọ́nà ìtàkọ́sọ́fẹ́, tí ẹ jẹ́ ọ̀dọ́, tẹ́ẹ̀tẹ̀ tí mọ ohun tó kàn àti ètò yẹ láti ṣe, it is left to you. Ohun táwọn ń ṣe, we are not doing nonsense. We are fighting láti má jẹ́ kí ìyà kó padà jẹ́ because gbogbo ọ̀rọ̀ tẹ́yìn bá kó jọ ẹrú àwọn bíbí làwọn ọmọ yín ló fi máa padà fi ṣe tí a bá jà fún ilẹ̀ wa ní time tí a wà yìí. If we don't use the influence that we have, the platform, the advantages of social media, tí a bá lò lọ́wọ́ tá a wà yìí,
Reformed Social Federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation, as we are given 4 weeks ultimatum. If nothing is being done, then we are actually going on peace. Ẹ̀yin lè fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ultimatum. I want you people kẹ́ máa fi òye dé ọ̀rọ̀ àwọn people yìí. Mò ń bọ̀ ń bẹ̀. Peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern part of the country. This thing we have sent to President Bola Ahmed Tinubu even before he was inaugurated as president. And as President Commander-in-Chief, we have also forwarded this demand and request. Since during the ENSAS, the Shasha Akinyele Makekile, also we are asking the Afenifere, the Yoruba Socio-Cultural Organization, to call Sunday Igboho to order on this continuous harassment and intimidation of our people. Igboho is not harassing you. This is where Sherita won Afenifere don't ask for anything. Lórí issue yìí wọ́n wọ́ ojú pípọ́n ọmọ Yorùbá because nígbà tí wọ́n ń pa lọ́tún pa lọ́sì ìgbésẹ̀ mélòó lẹ́yìn gbé àwọn nǹkan mélòó lẹ́yìn ṣe tá lè tọ́ka sí pé ẹ ṣe ní ilẹ̀ Yorùbá àbí ṣé bó ṣe ń pa ìran Yorùbá tó tẹ́yìn lọ́rùn ni tẹ́ bá ti gbowó ẹ̀mí ọmọ Yorùbá ẹ jẹ́ mọ̀ let us know that you are not there for us, you are there to support these people. Why they coming out telling you to wọ́n olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ó ju ẹnu wọn lọ ó ju ẹnu bá Bọ́lá kó bá wọn lọ. Ìran Yorùbá mélòó ló da ilẹ̀ ìran Fúlàní, ìran Yorùbá mélòó ló dà láàmú, ilẹ̀ ẹni tí ń ṣe ilẹ̀ north Yorùbá mélòó ló dàbẹ̀ láàmú àbí etí tí ẹ di ìwọ tó ń sọ yìí etí ẹ di ó kówó elépo sétí ó gbọ́ wípé àwọn ènìyàn rẹ wọ́n pa àwọn ènìyàn ní ilẹ̀ Yorùbá. Ṣé ẹ̀málù bí ti ń lẹ pé àwọn èèyàn tiwa ni? We cherish our people's life, not like animal. Our cherish animal kò sí tó kàn án kọ́ animal. We cherish our people's life. If you don't know, kò lọ mọ̀ lónìí. That he is doing. I repeat, what we are shying away from this thing not because of fear. We are not cowards. We are doing so because we respect constituted authority and we respect our elders. We are cultured and we respect the culture. So call him to order so that he does not carry out his threat. If he's allowed to do that, I repeat, we will have no option than to do the same. And we are saying that we have the capacity to do the same thing. Shango, they have the capacity to do the same thing. When we are telling you guys that 1999 constitution does not favor we the Yorubas. They know what they are saying. One month, one saw. One more, it was backed by the constitution of this country. But only Yoruba ti ṣe ẹ̀ṣẹ̀ ọ̀ràn ni. Because kò back up ìran Yorùbá, kò back up ìran Igbo, ìran Fúlàní Hausa, àwọn ló back up. That is why they have the boldness to speak like this. And we are telling you guys, they ready láti gbọ́. Ẹ ń follow àwọn tó fẹ́ dẹ̀ mí àwọn ìran díran yín tó fẹ́ dalé gbodò. Ẹ ń follow àwọn tó fẹ́ bà ọjọ́ ọ̀la àwọn ọmọ yín. Ẹ ń follow àwọn tó fẹ́ bàjẹ́. Ẹ ń follow wọn up to date from morning to night. Kí ni èrè yín pẹ̀lú àwọn tẹ́ ń tẹ̀lé yìí? Kí ni èrè yín pẹ̀lú àwọn tẹ́ ń tẹ̀lé yìí? They have nothing to offer you guys than to kill you. Yes. Ẹ ti gbàgbé ohun tó ṣe nílùú Ìgangan ni. Mo ń wo fídíò bàbá mi Ọláwọmí Kóìkì lẹ́nìí. As in mo rántí àwọn past events yẹn. Mo rántí àwọn past events. Wọ́n ṣe àwọn nǹkan tó jẹ́ wípé èèyàn ń lè dárúkọ wọn. Ìgbà tí mo wo program bàbá mi Ọláwọmí Kóìkì lánàá, ó jẹ́ kí n lò ó ní bòròró because èmi máa ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. Mo máa ń kẹ́kọ̀ọ́ lórí program máa yẹn kán parí gan mo tó máa lọ tún wò. Tí ìbá ní privilege láti wò wọ́n at that time because I learned a lot. We are telling you the facts and the reality. Ẹ káàsán lé gbogbo èèyàn wa. Orúkọ mi ni Falilat Oyiyalawa. Ẹni orí ètò yìí ètò wa làwọn ẹja jọ wò wọn àpéjọ àwọn Yorùbá ní kẹ́kẹ́ gúngún ni ó máa ń gún. Gẹ́gẹ́ rí ìdí tí mi níbi sọ̀rọ̀ àlìbàjá sí woman yẹn ni wípé aláwọ̀kọ́ mo ti sọ síwájú kò sọ̀rọ̀ àlìbàjá lẹ́nu tiwa mọ́. And number 2, ọ̀rọ̀ tí ìyá yìí sọ gẹ́gẹ́ bí àgbàlagbà èmi ò kí ń dédé ìyàmútù mọ́ àgbàlagbà bẹ́ẹ̀ no, I don't disrespect like that.
normally ìyá yìí ti ṣe fídíò kan sẹ́yìn nígbà tí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n kọ́kọ́ release speech wọn nígbà tí wọ́n kò ní detention ní Benin Republic ní March last year but fídíò yẹn àfòdá but eléyìí ó ti ń di gbọmọgbọmọ a gbọ́dọ̀ bóyá kò yé wọn ni ẹ bá mi share fídíò yẹn ẹ jẹ́ go viral ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá One lẹ́wà bí ẹ bá ṣe ń wò mí ẹ bá mi love and like ẹ bá mi follow page mi ẹ bá mi subscribe sí YouTube channel mi Ìmọ́lẹ̀ Yorùbá One náà ní YouTube ẹ bá mi subscribe síbẹ̀ ẹ jọ̀ọ́ ó yá màmá ẹ gbóhùn sókè. gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ lórí ètò yìí tí mo ní gbogbo ohun tó máa ń lọ ní màmá ẹgbẹ́ àkàjọ máa gbé yẹ̀wò gẹ́gẹ́ bí orúkọ ètò yìí mo rò pé àwọn àríwá tí a mọ̀ sí àwọn northern part àwọn náà ni wọ́n mú ẹ̀sùn jáde nísìnyí wípé olóyè Sunday Igboho ń kọ́ ó fún àwọn èèyàn wọn ní ọjọ́. màmá ṣe rí ohun tí ò yẹ láàrin yẹn ni wípé statement ẹ lò yẹn mà olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà kò ní ẹ̀sùn kankan láti jẹ́ lábẹ́ àwọn ìran Fúlàní ṣóyẹ yín mà that is it number 1 point. ọjọ́ méje bí ọjọ́ mẹ́wàá wípé kí wọ́n fi kúrò ní orí ilẹ̀ bàbá àwọn kí wọ́n máa lọ sí ibi tí wọ́n ti wá wọ́n ní kí wọ́n pe olóyè Sunday Igboho nítorí pé ohun tó fẹ́ ṣe yẹn tí ó bá fi ṣe é kò sí ohun tó di àwọn náà lọ́wọ́ mú pé gbogbo àwọn ọmọ Yorùbá tó bá wà ní ilé ọ̀dọ̀ àwọn náà kí àwọn náà máa padà bọ̀ ní ilé wọn nítorí pé kí ni àwọn ò ní lajúlẹ̀ kí tàlùbọ̀ kó sí nígbà EndSARS ó ní ohun tán ṣe nígbà gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ ó ní ohun tí wọ́n. ṣé wọ́n á sọ fún yín pé olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ló lè protest EndSARS ẹ ti kó gbogbo ẹ̀ pọ̀ mà but ẹ máa sọ̀rọ̀ ní tẹ̀síwájú ẹ gbóhùn òkè bismillah. wọ́n ṣe tí àwọn náà dẹ̀ ti méèkì rìpọ́ọ̀tù káàkiri fún gbogbo àwọn tó jó olórí àwọn náà tí wọ́n bá fi ṣe bẹ́ẹ̀ wọ́n ní àwọn máa ṣe protest tó ní agbára gidi bákan náà ni gbogbo ohun tó dẹ̀ jẹ́ ọrọ̀ ajé àwọn tó ń wá sí ilẹ̀ wa wọ́n ní gbogbo ẹ̀ náà ni àwọn máa ṣe kí ni làwọn máa fi ṣèdò wọ́n ní kó wá kìlọ̀ fún un pé gbogbo ohun tó bá fẹ́ ṣe tó ní òun rò pé òun ní agbára pé òun lè ṣe yẹn gbogbo ẹ̀ náà ló wà lọ́dọ̀ àwọn náà tí agbára wà lọ́dọ̀ àwọn náà láti ṣe the same. that means ìyá Falilat Ọ̀yálọ́wọ̀ ṣé bí ìran Fúlàní bí wọ́n ṣe ń pa àwọn ìran tí tẹ̀yìn bá jẹ́ ọmọ Yorùbá ní tòótọ́ mà tí ẹ̀jẹ̀ Yorùbá bá ràn ní vein yín tí ẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ ìrandíran yín mà I want to disrespect you normally respect ẹni tẹ́mi tẹ́lẹ̀ because ó lẹ̀ ń lò but mo fi yẹn yá yín mo fi yẹn yá yín báyìí ni o but tí ẹ bá padà ṣe mi ní fi yá yín mọ́ o mi ì lépo lójú o that's one thing about me mi ì lépo lójú but tí n bá kọ́kọ́ fẹ́ ṣe fídíò tèmi màá kọ́kọ́ respect ẹni màá pọ́n ẹni yẹn lé from head to toe mo fún yín bẹ́ẹ̀ ṣe respect ẹni tẹ́mi nífẹ̀ẹ́ sí yẹn mo fún yín níyẹn àìlèjà kọ́ o ìbẹ̀rù kọ́ o but èmi máa ń ṣàlọ̀ síwájú kí n tó jà ní tó ti yé yín mà bó ṣe jẹ́ nìyẹn ǹjẹ́ ṣé bí ìran Fúlàní ṣe ń pa ìran àwọn ìran aládé bí ọmọ Yorùbá bíi ti yín ǹjẹ́ tó dùn mọ́ yín nínú àwọn question mi nìyẹn o tẹ́ bá ń wò mí mà ẹ máa kọ báyìí kẹ́ máa jọ tẹ́lẹ̀ please ǹjẹ́ ṣé bí wọ́n ṣe ń wọnú oko tí wọ́n ò jẹ́ kí àwọn nǹkan ọ̀gbìn tẹ́yìn ń gbìn tí wọ́n fi ń ṣakọsí tí wọ́n fi ń halẹ̀ mọ́ yín because ohun tí wọ́n ní tí wọ́n ń gbé wá sí ilẹ̀ Yorùbá kí ni wọ́n ń gbé màálù wọlé ta ló jẹ màálù bẹ́yìn bá ti ń jẹ màálù èmi ò jẹ màálù wọn mọ́ o kò sí ohun tó kàn mí kàn màálù wọn wọ́n ń gbé tòmátò wọlé ilẹ̀ Yorùbá ní àǹfààní àti ọ̀fẹ́ láti gbin tòmátò bí ilẹ̀ bí ẹni wọ́n ń gbé àlùbọ́sà wọlé ilẹ̀ Yorùbá ní àǹfààní àti nǹkan ilẹ̀ tí a lè fi gbin àwọn nǹkan báyìí ṣùgbọ́n torí pé ká má bàa jẹ́ number 1 because they are greediness wọ́n wà selfishness ìmọ̀tara ẹnìkan ń dà wọ́n láàmú àwọn ènìyàn wọ́n ń wọnú oko wọ́n á pa olóko tó bá tún pa olóko tán tó bá tún lọ fẹjọ́ wọn sùn wọn ò ní ṣe anything lé lórí. màmá tó bá jẹ́ wípé ìkan lára àwọn mọ̀lẹ́bí yín tó bá jẹ́ pé ìkan lára àwọn mọ̀lẹ́bí yín tẹ̀yìn nífẹ̀ẹ́ sí tó bá jẹ́ pé ìkan lára wọn ló dẹ̀mí ẹ̀ légbodò màámi kí lẹ ẹ ṣe because ẹ̀ ń sọ̀rọ̀ nísìnyí ẹ fẹ́ máa dá olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà lẹ́bi Ìgbòho kọ́ ló ń pe ogun àwọn ìran àwọn bòó ló ń pogun ilẹ̀ Yorùbá because èmi ò mọ bí tí a ti máa ń fún ní kíní tí wọ́n ti máa ń dóni ya a fún yín nílẹ̀ lónìí aya yín nílẹ̀ lónìí a ní pé kẹ́ sọ yín di ọba because Yorùbá accommodate because we believe
in others because àwa lẹ́mìí wípé ẹ̀mí ìfẹ́ láti kóra ẹni mọ́ra òun nìran Yorùbá ní àwa ní àgbà wọn wọlé ǹjẹ́ gbígbà tí a wá gbà wọn sórí ilẹ̀ bàbá wa ǹjẹ́ tó wáyé kó tún máa ṣe wá ní ṣùtá ìyá ṣé yẹ kó tún máa ṣe wá ní jàǹbá tó bá jẹ́ wípé ìkọ́ra àwọn mọ̀lẹ́bí yín ni wọ́n pa ǹjẹ́ ṣé inú yín máa dùn sí because ó ṣe mí láàánú fi pẹ̀lú bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí. A true sons of Yoruba land will never go against ohun tó lóye Adéyẹmọ Ìgbòho Òòṣà ṣe no matter anything bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ Ọlọ́run ti gbé síbẹ̀ ní tipátipá ẹni tọ́lọ́run ránṣẹ́ nìyẹn èèyàn lè wà nílé ayé yìí kó ní 100% of people kó follow ẹ̀ níbo nígbà tí Jésù Kristi wà nílé ayé ó ní ọ̀tá nígbà tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam nígbà tó wà nílé ayé ó ní ọ̀tá nígbà tí Ọ̀rúnmìlà bá gbọ́n mèrègún nígbà tó ń bẹ ní ayé òun náà ní ọ̀tá táwa ní ìránṣẹ́ kọ̀ọ̀kan tí ò ní ọ̀tá bóhun tí Ìgbòho Òòṣà bóhun tó ṣe tí ò bá yé yín ẹjẹ́ àlàyé yín mà Ìgbòho ò fẹ́ jẹ́ kí ìyà jẹ ìran Yorùbá ṣé mọ̀lẹ́bí ẹ̀ ló ń jà fún ni àbí wọ́n sọ fún yín wípé lára àwọn ọmọ ẹ̀ àbí lára àwọn mọ̀lẹ́bí ẹ̀ ní Fúlàní lọ pa ni but ó rí wípé kí ló dé ìyà tẹ́ fi ń jẹ àwọn ènìyàn mi most especially ní Òkè Ògùn yìí ti pọ̀ jù ẹ ti gbàgbé fídíò tó jáde last year níbi tí wọ́n ti gé ọwọ́ máà méjèèjì kan báyìí kí lè rí ṣe sí up to date ìyá kí lè rí ṣe sí ọ̀rọ̀ Dr. Abóòdé láti 2020 kí lè rí ṣe sí up to date kí lè rí ṣe sí ọ̀rọ̀ man tí wọ́n pa nílùú Ògbómọ̀ṣọ́ yìí wọ́n ti gbàgbé orúkọ wọn Mr. Owólabí kí lè rí ṣe sí up to date ọ̀nà owó wà ní Ìgbòho bẹ́ẹ̀ fi dá ogun lẹ̀ ìyá ọ̀rọ̀ yẹn ju ẹnu yín lọ ọ̀rọ̀ yẹn ó ju ẹnu yín lọ ẹjá máa gbọ́ wọn tẹ̀síwájú lọ. nífìn bákan náà fún nǹkan tí wọ́n bá ṣe fáwọn káwọn náà ṣe padà fún wọn ṣùgbọ́n kí Ọlọ́run kó ṣàánú wa ní wípé ní orílẹ̀-èdè tí a ní ìjọba tí kì í ṣe pé a ní ìjọba bí nǹkan kan bá ṣẹlẹ̀ mo rò pé ìgbésẹ̀ tí ó yẹ kí a gbé náà ni pé ká pe ìjọba wa. ìyá ìgbàgbé ẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì bá ti fail láti ṣèkó tí citizen fẹ́ aráàlú láti dìde láti jà fẹ́tọ̀ ara ẹ̀ ǹjẹ́ ìjọba sọ wípé òun ò rí bí àwọn èèyàn ṣe ń pariwo pẹ̀lú fídíò tó ń go viral wípé wọ́n ń pa wá nílùú Ìwéré Ilé àbí láti ìgbà tí incident yìí ti ṣẹlẹ̀ ǹjẹ́ ẹ rí gómìnà Ṣèyí Mákindé láti sọ a pin of word lórí ẹ̀ kí lẹ wá ń sọ bí ẹ bá ń bẹ́ ń pò ṣe rí ẹ̀kọ́ kan tó wà lára olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tí ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ ní wípé bí ẹ̀dá bá ní agbára láti lò kí ẹ̀dá lo agbára bẹ́ẹ̀ ní ọ̀nà tó tọ́ àtèyí tó yẹ láti ran àwọn láti yọ àwọn ìran rẹ̀ kúrò lóko ẹrú Ìgbòho sọ pé òun fẹ́ ta ìran òun sínú oko ẹrú ó fẹ́ yọ ọwọ́ pẹ̀lú ọwọ́ agbára tó ní kò ní kankan ṣùgbọ́n ìwọ̀nba tó ní ìyẹn ó fẹ́ kí gbogbo akájọ wà in the same place tí government bá fail citizen have to do their right etí ò dùn àwọn ìjọba wọn ò lè sọ wípé àwọn ò gbọ́ bí wọ́n ṣe ń kọlù ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe gbogbo ẹ̀kú ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe ń pọ̀ ọmọdé bí wọ́n ṣe ń pa àgbàlagbà ṣé ó dìgbà tó máa pa á tán kó tó di wípé a máa kígbe àbí a máa ké gbàǹjarè ni things doesn't happen like that ìyá things doesn't happen like that ohun tí Ìgbòho ṣe kò jẹ̀bi ẹnìkankan ìjọba ò rẹ́dí láti ṣe ni òun dẹ̀ ní lágbára láti ṣe ìwọ̀nba tọ́lọ́wọ́n bá àbí ran ẹ̀ṣẹ̀ olówó ti dá nínú gbogbo tó wà nílẹ̀ yìí. president ni àwọn gómìnà ni kí a pè wọ́n kí wọ́n dá sí kí a pè wọ́n kí wọ́n gbọ́ nípa ẹ̀ kí ni wọ́n fẹ́ ṣe sí kì í ṣe wípé kí ẹnìkan dìde kó sọ wípé. kó bẹ́ẹ̀ Ìgbòho kì í ṣe ẹnìkan èèyàn pàtàkì ni because ohun táwọn dẹ́yìn pè láwọn ìjọba yẹn tí wọn ò lè ṣe òun ni Ìgbòho ń ṣe and he has to do it kò ṣáà lọ ṣe nílẹ̀ onílẹ̀ ilé bàbá ẹ̀ ló ti ń ṣe that is it. kí àwọn kan àbí ẹnìkan àbí ẹ̀yà kan tó jẹ́ pé Nàìjíríà kan náà la. ẹ̀ ń pín orí mi and èmi dẹ̀ máa ń follow ọ̀rọ̀ mo ti ní pé mi ní disrespect yín ẹ máa tẹ̀síwájú. ìjọba Nàìjíríà ò tí ì pín tó bá yẹ Nàìjíríà ti pín sí ni Nàìjíríà ò tí ì pín kò wá ní ẹ̀tọ́ sí pé kó jẹ́ ìyẹn ní pé ká tó pín kó ti kọ́kọ́ pa gbogbo Yorùbá dànù ná ká tó pín
kó kọ́kọ́ fi ẹ̀mí àwọn ọmọ Yorùbá ṣòfò. Why you people why ẹ̀yin tí ẹ jẹ́ Yorùbá tí ẹ ti wà lókè torí pé ẹ ti rí jẹ ẹ ti rí mu kí ló dé 7 years tún bá yín náà tó ń bá yín láyé jẹ́ báyìí náà just because of what recognition kó dá yín mọ̀ kó mọ̀ wípé ẹ̀yin náà ń sọ̀rọ̀ you are a speaker you are a blogger why kí ló dé lè sọ̀rọ̀ síbi tọ́wọ́ tọ́ àti ibi tọ́wọ́ yẹ lórí kíni kí wọ́n bá rí ti yín mú sọ́wọ́ kí ni olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà kí ló tí ì ṣe ẹ dá mi lóhùn náà èdè ń sọ bí pé ẹ̀jẹ̀ kan ló ràn ní véènì yín. I fell in an emo, you're the one fans page. 10 message. Òun ló máa dìde tó máa ní kí ẹnìkan tó jẹ́ ọmọ Nàìjíríà kó kúrò ní ibì kan. That means bí wọ́n ṣe ń pa àwọn ìran ti yín ẹnìkan tó jẹ́ ọmọ Nàìjíríà yẹn kí ẹnìkan kó máa pa ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọmọ Yorùbá ṣe ti rí ibi tá à ń bọ́rọ̀ yẹn lọ. Àwa ara wa náà la tún fúnra ní ìwọ́ jẹ ìran Yorùbá ẹ tó bẹ̀rù tó yín ẹ tó bẹ̀rù. Àmọ́ ohun tí a fẹ́ ṣe láti fi tẹ́ ìran Yorùbá lọ́rùn mọ́ bàbá gbégbá ọ̀tún àmọ́ ṣe abá gbégbá òsì àmọ́ ṣe bá gbégbá wájú irọ́ ni ẹ̀yìn kábíyèsí rẹ̀ Ọlọ́run. Nínú Nàìjíríà láì ṣe pé bóyá òfin ti wà yìí pé oníkálukú ni kó dúró sí gègé ọ̀dọ̀ ẹ̀ ń tèmi kọ̀ mọ̀ ní pé. ìyẹn ni wípé òfin ọ̀fọ̀ àwọn Fúlàní bí mo ṣe ń rí ìdí mà Fúlàní ni mà because tí ẹ bá jẹ́ ọmọ Yorùbá ẹ̀ ní máa sọ̀rọ̀ báyìí. That means òfin ọ̀fọ̀ àwọn Fúlàní láti máa wọnú oko olóko láti máa gbé ìbọn láti máa pa àwọn bloody àwọn civilians tí wọ́n mọwọ́ mọ ẹsẹ̀ òfin wà fáwọn àbí but òfin ò sí fáwọn láti jà fún ẹ̀tọ́ wípé ẹ yé pa àwọn ènìyàn mímọ́ ẹ ṣe ya ìka àti ọ̀dájú ènìyàn báyìí. Kábíyèsí rẹ̀ Ọlọ́run ó máa kú sùúrù o. A má dá ogun sílẹ̀. Ọ̀nà wo ni olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà fi ń dá ogun sílẹ̀ o? Ṣé lórí wípé a fẹ́ jẹ́ kí ẹ wá gba ilẹ̀ wa a fẹ́ jẹ́ kí ẹ lò wá ní ìlú ẹrú mọ́ kẹ mú wa nímú ẹrú àbẹ́ ẹ̀ mọ̀ wípé ọmọ Yorùbá ti dẹrú ni bẹ́ẹ̀ bá mọ̀ èmi sọ fún yín lénìí. Tẹ́lẹ̀ àwọn ìran Fúlàní la mọ̀ pé wọ́n máa ń tọrọ jù tí wọ́n máa ń kún ojú pópó láti ìgbà tí Sovereign and Smiley ti dé èèyàn mélòó lẹ gbọ́ tó pariwo ní ìlú Haúsá ní pé epo yìí ó ti wọ́n jù o ìrẹsì yìí wọ́n jù but you Yorùbá you don't think lo common sense. Wọ́n ń lo Sovereign and Smiling section wọ́n fi ń fìyà jẹ wá still yet ọ̀pọ̀lọpọ̀ yóò sọ̀rọ̀ point it out I need the video níbi tí àwọn northerners àwọn tó ń bẹ ní ilẹ̀ Haúsá lọ́hùn àwọn Fúlàní tí wọ́n ti ń pọ̀ wípé ebi ń pa wá o epo yìí wọ́n o bó ti ilẹ̀ Yorùbá ni Yorùbá wá di beggars káàkiri foundation mélòó ló ń bẹ ní ilẹ̀ Haúsá tó ń gbé àwọn artist àwọn tó jẹ́ òṣèré orí ìtàgé lóbìnrin lọ́kùnrin tó ń gbé ẹja raise fund fún wọn o ẹja ràn wọ́n lọ́wọ́ o ṣó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá lọ́hùn tell me they are putting us in slave but you guys doesn't think they are making us to turn as a beggar ní gbogbo àgbáńlá yẹn pé ẹ wo ìran Yorùbá àwọn ló di atọrọ jẹ ni wọ́n di atọrọ mú ẹ wò lẹ́nìí ẹ lè máa bọ̀ láti state kan sí state kan nílẹ̀ Yorùbá kẹ máa rí àwọn tó ń tọrọ most especially pẹ̀lú gbogbo ọ̀wọ́n gbogbo oúnjẹ tó ń bẹ́ ń tà sí ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn people are not eating 3 times in a day again once in a while lọ́pọ̀lọpọ̀ ń jẹun nísìnyí once in a while and we are telling you still yes ọpọlọ yín ò tí ì ṣí nígbà tí bàbá mi Ọláwọmí Kóìkì tí wọ́n break down ohun táwọn ènìyàn ń wò jùlọ YouTube ẹ̀rù bà mí Yorùbás why tẹ́ ń jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká torí bí wọ́n ti yóò tán why tẹ́ ń jẹ́ kó máa tàn yín why tẹ́ ń jẹ́ àwọn speakers tí wọ́n wà lórí blog káàkiri tí wọ́n ń pa lórí Facebook lórí YouTube why tẹ́ ń jẹ́ kó máa tàn yín kó máa fi yín tajà ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ media agitators tí wọ́n wà ní Yorùbá rẹ̀ tí wọ́n bẹ lókè òkun wọ́n ti yóò wọ́n wà òkè ìyà ò jẹ wọ́n but àwọn orin nídìí wípé àwọn ènìyàn mi no we must stand and be with them àwọn ìyá tó ń bẹ lókè òkun àwọn diasporas ebi ò pa wọ́n
ìṣẹ́ ò bá wọn jà but wọ́n rí wípé àwọn ènìyàn wa ìyà ò gbọdọ̀ jẹ wọ́n nílé but most of your bloggers àwọn speakers ní tẹ̀yìn wò tó ń bẹ lókè òkun wọ́n fi ń pa owó lórí tó máa gbé àwọn fídíò kan láti fi confuse àti yín lórí àwọn politicians but you guys doesn't think mọ̀ yín tó kàn àtẹ̀yẹ tó yẹ láti ṣe irú eléyìí tó ń sọ̀rọ̀ ní ti mi ò rò bí ó wà ní Nàìjíríà because tẹ bá ń bẹ Nàìjíríà ní máa sọ̀rọ̀ báyìí a true blood of Yorùbá land will never go against ohun tó ṣe ní ìwéré ilé ní ìjẹta sí ìjẹrin èèyàn fún ultimatum ṣó ti pọ̀ jù ni tí ìran Yorùbá bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ ní ìlú Haúsá káwọn náà fún ultimatum we are ready for it tí ẹni Yorùbá citizen tó bá ń bẹ ní north tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ ń bẹ̀ kó fún ultimatum kó lè ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ ta ló fẹ́ bá wọn jà ìran Yorùbá mélòó lẹ gbọ́ wípé ó dá wọn láàmú ní north lọ́hùn but àwọn nìkan ló ń dá láàmú ní ilẹ̀ Yorùbá ẹ̀wọ́n ní ká má pariwo ṣó dìgbà tó bá pa wá tán ni ẹ wò mò ń sweat burúkú ni just because this country is not working the way it's supposed to be ìlú bẹ̀nẹ̀bẹ̀nẹ̀ lásán 24/7 nínú fi máa ń wà ó lè lọ bẹ̀rẹ̀ kí náà lọ fún ìṣẹ́jú kan bọ́ọ̀ bá rí náà nínú ilé kan ilé ẹni kò tí àwọn ni wọn ò tí sanwó láti fi gbéná wọlé àwọn nearby country tó bá ti yá ẹ má fi Benin wé Nàìjíríà mọ́ Benin ju Nàìjíríà lọ tẹ́ẹ̀bà mọ́ àwa sì lọ Benin last week ṣe mọye tí wọ́n ṣe 15,000 naira ṣá 50,000 naira was exchanged in 8,000 sefa ọmọ Yorùbá àwa ń sọ wípé kí ẹ tají kò lójú oorun yín ọ̀pọ̀lọpọ̀ wọn ń go against lórí kíni ṣé wọ́n sọ fún yín pé ebi ń pa olóyè Àríọmọ Ìgbòho Òòṣà ni just tell me nígbà tí wọ́n free ẹ̀ ní ìlú Kútọ́nù ibo ló gbà lọ Germany ni lásìkò tó ti wà nílùú Germany ẹ rí fídíò ẹ̀ ta gbangba àbí ẹ gbọ́ kó gbé àkànnà rẹ̀ ta gbangba kó tọwọ́ lọ́wọ́ yín atótilétọ̀ ni ẹni tó ti wà fún tó dá wípé Ọlọ́run bá ti jí ìkì ẹ̀ ní gbogbo búrújì tọ́lọ́run fún yàn nílé ayé yìí ṣó fẹ́ sọ wípé Ọlọ́run ò ṣoore tó fóun ni gbogbo mọ̀lẹ́bí ẹ̀ pátá gbogbo mọ̀lẹ́bí olúwa mi olóyè Àríọmọ Ìgbòho Òòṣà ló wà ní ìlú òkè òkun kí ló wá tún kù ṣùgbọ́n tó pé kí ìyà má bàa jẹ yín kí ó ṣe má bàa ta wá tó wá tán pé ta ni kò gbọdọ̀ dìde láti jà fún ìran Yorùbá mọ́ number 1 ni olóyè Àríọmọ Ìgbòho Òòṣà pẹ̀lú ohun tó jú ẹ rí nígbà tó lọ sí ìlú Ìgàngàn ẹ ti gbàgbé ni outcome rally tó ṣe káàkiri kọ́ ni bust ní July 1 2021 ó dẹ̀ lọ ọdún 2 àtàbọ̀ nílùú Kútọ́nù orí ìrìn àjò yìí ló pàdánù ìyá tó bí lọ́mọ sí o tí ẹ bá lóye láti flashback ẹ jẹ́ rán yín létí dáadáa orí ìrìn àjò yìí ló pàdánù ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ Àdògán àti Alhaji Fatai orí ìrìn àjò yìí ni olóyè Àríọmọ Ìgbòho Òòṣà ló pàdánù ẹ̀ sí o tìmọ́ sí years kò wọ́n gbogbo yẹn bàbá ẹ má bìrì pé mò ń pè ní lórúkọ o akọni ẹ̀dá bá ṣe máa ń lò fún akọni nìyẹn sí years májà wọn ò rò gbogbo yẹn wọ́n sì ní ìfẹ́ ilẹ̀ Yorùbá nígbà tí wọ́n kúrò tán ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń lọ behind the closed door tẹ́yìn ò mọ̀ àwọn òdèlé tú síta fún yín bí ìwéré ilé ṣe jẹ́ ṣe mọ bó ṣe lọ ni you can't. 17:15. ẹ jẹ́ máa mú tá a máa sọ lórí ẹ̀rù agbágbé ìyá ẹ sọ̀rọ̀ tẹ̀síwájú sí i. ká má dá ogun sílẹ̀ torí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gan-an ó ju ogun lọ ogun kò sówó kò sóúnjẹ kò sígbà kò sáwo tí gbogbo àwọn ènìyàn ń bá yí ẹ má dá ogun sílẹ̀ ẹ má torí wípé nítorí Yorùbá ni ó wà ní orí àlééfà. ibi tí ẹ ti misuse ẹ lélẹ̀ ìyá Fàlílà àti ẹgbẹ́ mi share fídíò yìí sí wọn màmá ṣe rí gbogbo àwọn kẹ máa yí ọ̀rọ̀ dà yẹn ẹ kó ń bẹ̀
olóyè Bọ́lá Ahmed Tinubu òun fún ẹ̀gán mọ̀ wípé òun ò gba tí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìgbòho ò dẹ̀ lo influence májà wọn ò lo influence wípé torí pé Yorùbá bẹ́ ń bẹ̀ kí Yorùbá kó tó débẹ̀ ṣe lára ohun tá à ń sọ rèé o. This is the reason why we must start our rallies back. Fún gbogbo ẹ̀yin dà sí ẹ bá ń wò mí. Ṣé rí mo fẹ́ sọ̀rọ̀ kan. Màá dẹ̀ fẹ́ kí ẹ̀yin tí ẹ jẹ́ àgbààgbà tẹ́ ń gbọ́ mi kí ẹ gbọ́rọ̀ yẹn yẹ̀ wò. This is the reason why we must start our rallies back. Ṣé rí tí a bá jẹ́ kí ààbò tó tọ́ àti tó yẹ tí a bá jẹ́ kó wà ní ilẹ̀ Yorùbá nígbà tí a bá ní kankan láti ṣe àwọn bíbí máa kọlù wá o òwe mi ní go deeper. Tí a bá ní kankan láti ṣe gẹ́gẹ́ bí ìnáwó àbí kankan ṣá tá bá ní láti ṣe tá a bá ti ṣe ohun tó tọ́ àti èyí tó ti yẹ àwọn bíbí máa kọlù wá. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ìyá back to your speech. Nígbà tí olóyè Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti dórí ipò làbá ti ń ṣe rally láti ń agitate ó kàn lọ jáì díẹ̀ nígbà tí wọ́n débẹ̀ tán tá a jáde ó dẹ̀ ní reason ó yé àwọn medias ó yé wa dáadáa gbogbo ẹ̀kọ́ lára máa nà ń bẹ fún lórí afẹ́fẹ́ because the movement of before ó ti yàtọ̀ gédéńgbé sí tì sí kì í ṣe bí ìrìnàjò ṣe fi tẹ́lẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ bá mọ̀ tí ó ti yé yín Ìgbòho ló ń influence gbogbo Yorùbá bẹ́ẹ̀ o láti fi ṣe ohun tó ń ṣe no because ó ti ń ṣe kí Yorùbá kó tó débẹ̀ ṣẹ̀fínì. àga ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ká máa wá fìyẹn ká máa fi dún mọ̀wúrú mọ́ àwọn tó kù ẹ má dá wàhálà lẹ̀ ẹ má dá ogun sílẹ̀ ẹni tí kò bá lè ṣe kinní kan fún yàn kó má tún dákún wàhálà yàn ẹni tí. Thank you lára ohun tá à ń sọ fáwọn ìran Fúlàní náà nìyẹn òṣàbò ò lè gbè mí fi mí lẹ̀ bó ṣe bá mi ẹ lè gbé wá kí lè tá à lè sọ wípé kẹ kúrò ní ilẹ̀ Yorùbá kí wá ní Ìgbòho ṣe tó ti wá bad ìyá kí ni olóyè Adéyẹmọ Òòṣà kí ló ṣe tó ti wá pọ̀ jù pẹ̀lú ohun tẹ́ ń sọ yìí ẹ já máa gbọ́ tẹ̀síwájú. tó o bá lè gbà yàn kó má tún dákún wàhálà. ọ̀nà wo ni Ìgbòho fi gbà yín o àwọn Fúlàní ni wọn ò gbà yín àwọn ni wọn ò nífẹ̀ẹ́ yín àwọn ni wọn ò fẹ́ tó dáa fún ilẹ̀ Yorùbá Ìgbòho nífẹ̀ẹ́ ìran ẹ̀ ni Ìgbòho fẹ́ràn ilẹ̀ ẹ̀ ni Ìgbòho fẹ́ràn oníkálùkù gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ ló ṣe dìde tó fi ń gbà yín. wọ́n sọ fún gbẹ́rẹ́ ètò wọn ó bá àwọn mọ̀lẹ́bí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tó ń bẹ nílùú Jámánì àbí ẹ dá mi lóhùn mà wọ́n sọ fún pé epo tó wọ́n ó affect olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà níbi tó wà lọ́hùn ohun tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn mi ò bá Nàìjíríà lẹ́wà. lórílẹ̀‐èdè Nàìjíríà ohun tó ń ṣẹlẹ̀ ọ̀rọ̀ ebi nǹkan gbogbo ẹkọ́nọ́mì bó ṣe ń rí ní gbogbo àgbáyé ìyẹn náà ti tó ìrònú fún oníkálukú wa nígbà tẹ́ bá tún wá lọ dá wàhálà tẹ́ dá ogun sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní tó jẹ́ pé gbogbo ọgbọ́n gbogbo ète lẹ̀ ń lò kí gbogbo orú ẹ̀ lè ṣẹlẹ̀ bí wọ́n bá tiẹ̀ máa pín ṣé ohun tán máa fi pín nìyẹn ni pé kẹ́ ẹ mú gbogbo àwọn èèyàn yín kẹ́ ẹ ṣe wọ́n ń ṣekúṣe tán tó di pé ẹkún. mo ẹ sọ tẹ́lẹ̀ náà wípé ẹ kì í ṣe ọmọ Yorùbá because tí ẹ bá jẹ́ ọmọ Yorùbá ẹ ní máa sọ̀rọ̀ báyìí ṣé ká tó wá pín káwọn èèyàn Fúlàní kan ti pa á tán àbí ẹ̀dá gbọ́rọ̀ nǹkan. torí náà ni pé ẹ má dá wàhálà alẹ́ àwọn ìjọba wà ń lò ó ń tẹ bá rí tí ò tẹ́ yín lọ́rùn ẹ pàkíyèsí àwọn ìjọba sí kí wọ́n fi ojú wọn rí pé nǹkan báyìí kì í ṣe pé kí àwọn kan kò wá dìde wípé àwọn ọ̀ràn kan lórílẹ̀‐èdè Nàìjíríà kẹ wá gbé ìgbésẹ̀ tí kì í ṣe pé bóyá ìjọba mọ̀ nípa ẹ̀ tí kì í ṣe pé bóyá ẹ ti pe ìjọba sí kán bá yín dá sí àwọn ọlọ́pàá wà ń lù ú a ní president a ní governor a ní gbogbo ẹ̀ la ní ẹ pè wọ́n sí gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà káwọn náà rí kẹ̀kẹ́ gbàjarè fún wọn kì í ṣe pé kí ẹnìkan wá ní ẹ pẹ́pẹ́sẹ́ ń kọ́ ibì kan wọ́n gbọ́dọ̀ kúrò ní fún àwọn fún wọn lọ́jọ́ méje àwọn fún wọn nígbà àwọn fún wọn láwo ẹ má dá wàhálà lẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà
ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká rí ogun lórílẹ̀‐èdè nàìjíríà. Gbogbo àwọn tó bá ń pète ogun àwọn náà ni ọlọ́run máa bá wa fún ní ogun yẹn, ṣùgbọ́n ní orílẹ̀‐èdè nàìjíríà tiwa ọlọ́run ò ní jẹ́ ká rógun, torí pé nàìjíríà ò palẹ̀ mọ́ fógun, a dẹ̀ ní nǹkan ìjà ogun lé, ọlọ́run ò sì ní jẹ́ ká rí ogun ní agbára ọlọ́run. Ẹ máa bá wa ká lọ. àwọn náà dá padà fún yín wípé gbogbo ohun tí ẹ sọ kó jẹ́ ti yín. olóyè adéyẹmọ ìgbòho òòṣà mọ̀lẹ́bí ẹ̀ kankan ò ní rógun, ogun ò ní jà, ogun ò ní jà ìran ẹ̀, ogun ò ní jà ọmọdé, ogun ò ní jà àwọn àgbàlagbà nínú ìran olóyè adéyẹmọ ìgbòho òòṣà. gbogbo ohun tí ẹ sọ yẹn ó padà sí yín, because tí nàìjíríà bá ń ṣiṣẹ́ dáadáa tó bá ń work well gẹ́gẹ́ bí a ṣe fẹ́, a ní sọ wípé ìran fúlàní o ẹ máa lọ ilẹ̀ yín. bí ìran fúlàní bá fọ́ síbi tó tọ́ àti ibi tó yẹ ní ilẹ̀ yorùbá, we never say that they should go to their land. ara àwọn nǹkan tí ò yé yín nìyẹn. mi rò bí wọ́n ti tọ́ṣọ̀ ìkànnì àwọn ìran yín ni, because tó máa tọ́ṣọ̀ wọn ní ẹ̀ ní máa sọ̀rọ̀ báyìí. Why people are very greediness like this? ẹ ti yá ìkájú o, ẹ burú gan o. Ó ga o yorùbá, ọlọ́run aṣáájú gbà wá, ọlọ́run àgbà wá. Iṣẹ́ tá a fi rákúnnú mọ́ òun ni kó jẹ́ ẹbọ, iṣẹ́ tá a fi rákàlà òun ni kó jẹ́ òkú èèyàn. Èèyàn tá a rán níṣẹ́ yàtọ̀ sẹ́ni tá a rán níṣẹ́, máa ń bá bẹ̀rẹ̀ lọ́mọdé ẹ̀ mọ́. Jọ̀bí látọ̀run ló ti yọrí jagunjagun wá sáyé o, ọ̀jagun ní kó tó wá sáyé. Ọmọdé Túnjí máa ń gbóhùn ẹnu mi. Ọmọdé ẹ̀mọ̀ máa ń gbóhùn ẹnu mi, bàbá dá mi lọ́lá. Ọkọ̀ rọ́pò, ọkọ̀ tó yọ sí máa ń gbóhùn ẹnu mi. Mo lọ́rọ̀ tí mo fẹ́ mọ́ bàdé ẹ̀mọ̀ sọ àti gbogbo ọmọ Oòduà pátápátá. Ẹ jẹ́ gbàngbàrà bọ̀ ká kọ́ máa ń dé ẹ̀mọ̀ lọ́wọ́ o. Nítorí àìrèpé ejò níjejò níyà lọ́jọ́ ọjọ́sí. Mo ká bá síwájú tí sèmi tẹ̀lé tí paramọ́lẹ̀ ń kún bọ̀ lẹ́yìn ta ni ó jẹ́ mojú. ẹ jẹ́ ìgbé láti ti olóyè adéyẹmọ ìgbòho challenge, because ohun tó ń jà fún ọmọdé ẹ̀wọ̀n ìjọ pàwọ́pọ̀ wọ́n mọ̀ lé láì láfẹ̀ẹ́ ìjà kan máa táyọ̀ tó mọ̀ sí èmi lè jẹ́ láti ọkọ̀ ọmọ gbòjì ní wọlé tọ̀ mí. tẹ́ bá ní ìkọ́ láti bá mi sọ +234 80 6269 8014. Samson, if you like me, I like my brother God will bless you. Samson, if you like me. Samson, if you like me, I like my brother God will bless you. Follow that. Flip camera done. Show stick. Show camera. Audio in. New video. Show text secret. Collapse camera controls. 15 viewers. Talent by Noy. Feature links. Marinatini, I mean, good afternoon. Samson, if you like me, I like my brother. Finish.